Ẹ kú déédéé wòyí, mo kí yín lọ́kùnrin lóbìnrin lónílé àti àlejò, mo kọ́mọdé mo kágbà mo kálejò, mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè yìí, ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, ẹ̀yin tí ẹ sì wà lẹ́yìn odi náà, ẹ̀yin tẹ́ ẹ wà nílẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà, ẹ̀yin tẹ́ ẹ wà ní ìlú àwọn aláwọ̀ funfun, gbogbo yín ni mo kí káàkiri àgbáláyé ọ̀dẹ òdùbí ṣàlàáfíà lẹ́wà. Mo nígbàgbọ́ pé gbogbo bí nǹkan ṣe ń lọ yìí ẹ ń fi ọgbọ́n ẹ ń fi ọgbọ́n ẹ ń fi tó ẹ sì ń fi òye ẹ fi ń jí lára fòye gbé. Bẹ́ẹ̀ ni ó máa rí, Ọlọ́run sì máa gbà fún wa bá a ṣe ń ṣe náà ni. Bàbá ń lù ú dídún náà ni yóò máa dún, bá a ṣe ń lù gbogbo igi tí elégbédé bá fọwọ́ bà báyìí dídún ní dún, gbogbo nǹkan tí a bá lù báyìí yóò máa dún ni. Lónìí kí wá mọ́ kí atótónu mi mọ́ pọ̀jù, kí ẹjọ́ mọ́ pọ̀jù tó tò yìí. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, ní ọjọ́ àbámẹ́ta tó kọjá lọ́sẹ̀ tó kọjá lọ, a mú àwọn ìtàn kan abẹ̀rẹ̀ ìtàn ogun abẹ́lé ní ilẹ̀ Yorùbá. Èyí tí a sọ ní ọ̀sẹ̀ tó kọjá òun ni ti ọba Aólẹ̀, ìyún ni a fi bẹ̀rẹ̀. Ní ọ̀sẹ̀ yìí a fẹ́ tẹ̀síwájú, a mẹ́nubà ọ̀rọ̀ Àfọ̀njá ti Ìlọrin díẹ̀. Nínú èyí tá a fẹ́ mẹ́nubà, a mẹ́nubà bí àwọn Fúlàní bọ́n ṣe wọnú Ìlọrin. Ilé ńlá fi bẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí. Láàrin ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún máa tẹ̀síwájú lórí àwọn nǹkan kọ̀ọ̀kan. Àmọ́ kí n tó tẹ̀síwájú, ẹ mọ́ gbàgbé ẹ wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ rí bí kan tí wọ́n kọ àrọ́fà mi subscribe sí, ẹ tẹ bọ́tìn ní àmì aago tó wà níwájú ẹ tẹ eléyìí náà kẹ́ lè máa ráyè máa gbọ́ mi ní gbogbo ọjọ́ àbámẹ́ta, ọjọ́ sátidé bíi tẹ́lẹ̀ ní kí a lè máa bára wa sọ̀rọ̀, báyìí ká máa sọ̀tàn kóye máa fi yé wa náà ni. Ẹ jọ̀ọ́ ẹ tẹ bọ́tìnì eléyìí ní ó jẹ́ ká lè máa fi irú fọ́nrán báyìí síta ní ìgbà gbogbo. Ẹ ṣé púpọ̀. Lónìí kí ẹjọ́ mi má pọ̀ jù lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ tí ọ̀sẹ̀ bó ṣe yẹ kó rí. Ẹ ṣé gan. Lónìí yìí a fẹ́ bẹ̀rẹ̀ ìtàn lẹ́yìn ìgbà tí ọba Aólẹ̀ papòdà, tí gbogbo àwọn ọmọ ogun yìí tí wọ́n wọnú ààfin tán kẹ́rù tán kó oríṣiríṣi nǹkan tó kálukú gba ibùdó rẹ̀ lọ. Lẹ́yìn èyí ni ọba Adébọ̀ ni wọ́n fi sí orí oyè. Àmọ́ ọba Adébọ̀ kàn jẹ́ ọba lásán ni, ẹnu rẹ̀ ò kálù, ó kálukú bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù ú. Àwọn tó jẹ́ ìlàrí ọba gbogbo ọ̀wọ̀ tán mọ́ fún àwọn ìlàrí tí wọ́n mọ́ fún ọ̀pá àṣẹ tán mọ́ ṣe gbogbo àwọn èèyàn ò ṣe léyìí mọ́. Kódà àwọn tó wà ní àwọn ará Ọ̀yọ́ tí gbogbo èèyàn máa bọ̀wọ̀ fún tán máa rí bíi àwọn tó wà lókè kò sẹ́ni tó tiẹ̀ kọbi ara, kò sẹ́ni tó fi ojú eléyìí wò wọ́n mọ́. Gbogbo wọn kàn ti rí wọn bíi èèyàn bá náà ni. Bí nǹkan ṣe rí ní àsìkò ilé léyìí, òun kálukú bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù ú. Láàárín àwọn alágbára ńlẹ̀ Yorùbá, àwọn méjì náà ni wọ́n lágbára pọ̀ nínú wọn, Baálẹ̀ Ọ̀pẹ̀lẹ̀ ti ìlú Gbógun àti Àfọ̀njá, Kakanfò Àfọ̀njá. Lẹ́yìn gbogbo àwọn nǹkan yìí, Kakanfò ó padà sí Ìlọrin, Ọ̀pẹ̀lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní gba ìlú, ó kógun wọ Ìdòfìàn, ó gba Ìdòfìàn, ó gba àwọn ìlú kọ̀ọ̀kan, ló bá tún mórí lé Ìgbòho. Ibẹ̀ ló ṣubú sí, ibẹ̀ náà ti ta ní ọfà tí ó fi wá gbé ẹ̀mí mì. Bẹ́ẹ̀ sì ni Ọ̀pẹ̀lẹ̀ ní ẹnìkan oṣù tí Kakanfò Àfọ̀njá tó sì tún bọ̀wọ̀ fún, tó sì tún rí bí alágbára kan tí ó lè ta òun lẹ́nu. Ìgbà tí Ọ̀pẹ̀lẹ̀ sì tó ti kú ni Kakanfò padà sí Ìlọrin, ló bá pe ọkùnrin Fúlàní kan tí ń jẹ́ Álímì. Ó pe eléyìí wá mọ́ bá a ṣe kó jẹ́ aláwo rẹ̀. Eléyìí sì jẹ́ àáfàá kan ní Fúlàní yìí jẹ́. Ìgbà tí Fúlàní yìí ń bọ̀ nílọrin, ó kó àwọn ẹrú rẹ̀, ó kó wọn dání, àwọn Haúsá tó jẹ́rú rẹ̀, ó kó wọn lẹ́yìn wá sí Ìlọrin. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe bíi aláwo fún Àfọ̀njá. Àfọ̀njá sì rí àwọn ẹrú tó ń kó wá yìí, ó rí wọn lò nítorí pé wọ́n ṣe é lò fún láti ja ogun.
ó rí wọn lò láti ja ogun. So nítorí eléyìí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ń lò wọ́n láti ja ogun. Wọ́n bá fẹ́ lọ ogun wọ́n ń lo ogun, ó fi ń bá àwọn èèyàn jà lọ́tún lósì. Láàrin àsìkò yìí kan náà ni ó pe ọ̀rẹ́ rẹ̀ kan tí ó lágbára. Ọ̀rẹ́ rẹ̀ kan náà wà tó jẹ́ alágbára tó sì jẹ́ ọlọ́rọ̀. Ṣọlágbẹrú ni òun jẹ́. Ó pè yín wá sí Ìlọrin. Láàrin àsìkò yìí kan náà gbogbo àwọn Haúsá tó ń ṣẹrú tó ń sìngbà ní àwọn ìlú kéréje tó yí Ìlọrin ká, gbogbo àwọn Haúsá yìí pẹ̀lú wọn mórílẹ̀ Ìlọrin. Gbogbo àwọn tó jó nígbàjámọ̀ nínú wọn, àwọn tí ó ń ṣe okùn àtàwọn tó ń da ẹran, gbogbo wọn mórílẹ̀ Ìlọrin lábẹ́ àkóso Àfọ̀njá. Gbogbo wọn fi ọ̀gá wọn lẹ̀ wọ́n lọ sí Ìlọrin. Láàrin àwọn tó tún wà nílọrin náà, Ṣọlágbẹrú tiẹ̀ ó lọ múlé sí ẹ̀yìn odi ìlú ló múlé sí, kò lọ sí àárín ìlú. Láàrin ibi tí ó múlé sí, àwọn èèyàn rẹ̀ náà, àwọn èèyàn kan wá láti àwọn ìlú kọ̀ọ̀kan. Láàrin àwọn tó wá darapọ̀ mọ́ Ṣọlágbẹrú níbi tó wà láti rí àwọn tó wá láti Gbàǹda, Kọ̀bàyí, Àgò, Kúwọ̀ àti Kòbẹ́. Àwọn tí ó wá darapọ̀ mọ́ níbi tí ó wà nù, àwọn eléyìí sì jẹ́ mùsùlùmí ni àwọn jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí. Wọ́n pe ibi tí àwọn wà wọ́n pè ní Òkè Súnà. Àwọn eléyìí yára wọn sọ́tọ̀, wọn ò darapọ̀ mọ́ àwọn Fúlàní tó jẹ́ mùsùlùmí bíi tiwọn. Bẹ́ẹ̀ ni wọ́n darapọ̀ mọ́ àwọn Yorùbá yòókù torí wọ́n rí wọn bíi ẹlẹ́bọ. Wọ́n kóra wọn jọ sí ọ̀tọ̀ ní Ìlọrin. Àsìkò yìí kan náà ni ogun jihad nílẹ̀ Yorùbá ìgbà náà ni ó bẹ̀rẹ̀. Àwọn mùsùlùmí tí wọ́n kóra wọn jọ láti ja ogun jihad nílẹ̀ Yorùbá nígbà tí àsìkò tí à ń sọ yìí, wọ́n pera wọn ní jọ̀mọ́. Àmì tí wọ́n fi máa ń dára wọn mọ̀ ní àsìkò tá à ń wí yìí, òun ni kinní kan tí wọ́n pè ní kéńdé bíi òrùka ni. Wọ́n á fi ìkan òrùka yìí tóbi díẹ̀, wọ́n á fi kan sí àtàǹpàkò, ìka kẹta tàbí ìka kẹrin. Tí wọ́n bá fẹ́ kíra wọn, wọ́n fi àwọn kéńdé yìí wọ́n fi lu ara wọn. Ìgbà ni wọ́n máa ń wí àṣàtàn mọ́ dá nígbà náà ni pé oore kéńdé sí mi ọ̀kan náà ni wá. Oore kéńdé sí mi ọ̀kan náà ni wá. Àṣà tí wọ́n máa dá ní àárín ara wọn lélẹ́yìí. Àwọn ibi tí wọ́n sì kọjú sí nígbà náà tí wọ́n fẹ́ kógun wọ̀, òun ni wọ́n fẹ́ kógun wọ Ìgbóònà. Àwọn Ìgbóònà ni wọ́n fẹ́ kógun wọ̀ ní àsìkò yìí. Àwọn ibì kan sì wà náà tí wọ́n sì kógun wọ̀, àwọn bí Ìrẹ̀sà nǹkan kan. Gbogbo eléyìí ni a ó sọ ní iwájú bí a ṣe ń tẹ̀ sí iwájú. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa tẹnumọ́, a tún tẹ̀síwájú lórí ẹ̀. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a mẹ́nuba bí Òjó Agùnbánbárò tó jẹ́ ọmọ Baṣọ̀run Gáà bí òun náà ṣe dìde tó ṣe di alágbára. Ẹ má gbàgbé, a ò tí ì fi ìtàn Àfọ̀njá sílẹ̀, a kàn mú gbogbo wọn ní ẹyọ kọ̀ọ̀kan nítorí pé àsìkò kan náà ni àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ni a ṣe mú wọn wọnú ara wọn. Níbí ni a ó máa dúró lé ní ọ̀sẹ̀ yìí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tẹ̀síwájú, a sì mọ tẹ̀síwájú náà lórí ọ̀rọ̀ ti Ìlọrin, bí àwọn Fúlàní wọ́n ṣe gbàjọba ní Ìlọrin. Gbogbo ẹ̀ la sọ nígbà tí ó bá tó àsìkò. Tó eléyìí ni wọ́n mọ̀ fi ṣe lọ. Èmi ò mọ̀ wá, ẹ̀yin dẹ̀ ni wọ́n mọ̀ dé bá yín. Ẹnikẹ́ni ò ní sọnù nínú wa, ẹnìkan kò ní ṣọ̀fọ̀. A ò ní ríra wa ní àní wára wa ní àwátì lọ́lé Elédùà. Ẹ dákun bí mo ṣe sọ ní ẹ̀ẹ̀kan, ẹ mọ́ gbàgbé, ẹ dáàbò bo ara yín, ẹ tẹ̀lé ìlànà ìjọba. Òótọ́ ni, irọ́ ni, bó tiẹ̀ ṣe wù kí ó rí, ẹ ṣáà dáàbò bo ara yín. Bójú òótọ́ náà ń sọ, ẹ mọ̀ pé ti dáàbò bo ara yín. Ó sì jẹ́ irọ́ náà ń pa, èèyàn náà kò ní jẹ́ ìjákulẹ̀ fún yín. Òótọ́ ni ó ń pa àwọn èèyàn lọ káàkiri gbogbo àgbáyé. Ẹ dáàbò bo ara yín, a máa rí yín bá lọ́dọ̀ Elédùà. Ẹ wá máa gbàgbé láti wo ìsàlẹ̀ fọ́nrán yìí kí ẹ tẹ àmì subscribe tí ó wà níbẹ̀.
ẹ tẹ àmì subscribe yìí, ẹ tẹ̀ kẹ́ lè máa darapọ̀ mọ́ wa lórí ètò yìí kí n lè máa gbé irú ètò yìí wá ní gbogbo ìgbà. Ó ní a ṣe ń rọ̀ wá láti ṣe eléyìí. Àmì agogo tó wà níwájú ẹ̀ pẹ̀lú ẹ mọ́ gbàgbé láti tẹ eléyìí náà. Eléyìí ló jẹ́ kẹ́ máa mọ̀ ìgbàkúgbà tí fọ́nrán tuntun tí ó bá jáde. Ẹ ṣé, ó dìgbà kan náà.